eventually gbọ́ ọpẹ́ wa. Wọ́n tó pọ̀ nígbà agbára wa láyé lógo fún ọ̀fẹ́ yìí, orí ọ̀fẹ́ tá a rí gbà. Ìdíje alábàápín wájú ìwọ Jésù nínú Ísírẹ́lì olùgbà ọpẹ́. Olùwàgbà yìí, Ọlágbéga láàárọ̀ yìí, Jésù gbà ọpẹ́, Jésù gbà yìí. Jésù gbà ọpẹ́, Jésù gbà yìí. Wọ́n tó lágbára ló gbogbo. Nínú Ísírẹ́lì gbà ọpẹ́ olùwàgbà yìí. Bá a ṣe tọ̀ wá bàbá járe o. Járe ọ̀nà orí ọ̀fẹ́. Járe ọ̀nà àánú ìwọ Jésù. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó tọ̀ wá wá. Bá wa pàdé Ọlọ́run. Fún wa ní ìṣẹ́gun lórí ohun gbogbo. Nú agbára rẹ. Ọwọ́ ìṣẹ́gun rẹ jáde. A ó yàn ọ́. A ó sì gbé ọ̀gá. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ọmọ náà láàárọ̀ yìí. Lọ́ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ṣe. Mo sì fẹ́ káàyàn fún oore ọ̀fẹ́ ńlá. Èyí tí Ọlọ́run fún wa. Lọ́ka dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Lórí ayé wa. Lọ́ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò rẹ̀ lórí ayé wa ṣẹ́. Wàá tún lágbára lórí ohun gbogbo. Lọ́ka dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olórí ọ̀fẹ́. Aláàánú ńlá. Jésù yìí aláàbò wa. Jésù yìí tó lágbára lórí ohun gbogbo. Lọ́ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kò ṣe o. Wọ́n máa ń sọ́dọ̀ wọ́n ṣe. Wọ́n àpáta ìgbàlà ó ṣe. Wọ́n ibi ìsádi ńlá, ìwọ bí àbò wa ó máa ṣe. Lọ́ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Olùgbà ló máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Lọ́ka bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore tó ṣe máa yé wa. Fún oore tó ṣe lórí ilé wa. Fún oore tó ṣe máa yé wa. Fún oore tó ṣe máa yé ọmọ wa. Lọ́ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run máa ṣe o. Ìwọ Ọlọ́run máa ṣe o. Ìwọ tó jẹ́ ibi ìsádi fún mi. Ìwọ tó jẹ́ ibi ààbò mi. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ṣe ẹwà rẹ̀ lórí ayé wa sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe o. Wọ́n àpáta ìgbàlà. Wọ́n àpáta ìwòsàn. Wọ́n àpáta ìgbàlà. Wọ́n àpáta ìwòsàn ènìyàn fún ohun tó ń ṣe. Jésù máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lórí ayé rẹ̀. Olùgbà ló ṣe. Jésù máa ṣe fún ààbò rẹ̀. Jésù máa ṣe fún ẹwà rẹ̀. Jésù ṣe fún ìyanu ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé olówó ṣe. Jésù ṣe ẹlẹ́rù ni yóò ṣe. Ẹlẹ́rù ni a yàn ọ́. Ẹlẹ́rù ni a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá. Fún àánú ńlá ìdarí gbà lọ́wọ́ ìwọ Jésù. Lọ́kọ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀. Olùgbà ló máa ṣe o. Jésù ṣe. Wọ ibi sáde agbára wa. Wọ àbò wa. Ìwọ ìrànlọ́wọ́ wa. Ìwọ ìṣẹ́gun fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run jẹ́. Fún ohun tó jẹ́ lórí ayé wa. Let's thank Him. Let's appreciate Him. Let's give that honor to Him, to the King of Kings and the Lord of Lords, to Almighty God. Lord Jesus, Jesus, Jesus ayọ̀, ìwọ orísun yìí, ìwọ orísun agbára, ìwọ agbára wa, ìwọ ìsádi wa. Let's thank the Lord right now. Let's appreciate Him. Ọlọ́run mi ò máa ṣe o. Jésù máa ṣe o. Jésù máa ṣe o. Jésù ṣe. Olùgbà ló máa ṣe. Olùgbà láyìn ọ́. Somebody thank Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Fún tí Ọlọ́run ṣe inú ayé wa.
Let's begin to bless the Lord. Let's begin to appreciate Him. Let's give that glory to Him. Let's give that honor to Him. Let's give that glory to the King of Kings, the Lord of Lords, the Ancient of Days. Let's lift our voice and bless Him. Let's lift our voice and appreciate Him. Let's lift our voice and honor Him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orísun yìí á yìn ọ́. Orísun yìí á gbé ọ ga. Orísun yìí á yìn ọ́. Orísun yìí á gbé ọ ga. Ìwọ ìrànlọ́wọ́ ńlá. Ìwọ ìsádi agbára wa. Ìwọ la fi ọpẹ́ wa fún lọ́wọ́lọ́wọ́. Ta la tún fẹ́ gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run? Ta la fẹ́ yìn bí kò ń ṣe ìwọ Bàbá? Lọ́wọ́ Jésù yìí, olùgbà ló máa ṣe o. Olùgbà ló máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi mo yọ̀ ọ́. Thank Him for the life that you received to Him. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìyè tá a rí gbà lọ́wọ́ rẹ̀. Oore ọ̀fẹ́ tó dájú yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi mo yọ̀ ọ́. Ọlọ́run mi mo gbé ọ ga o. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Láàárọ̀ yìí, fún oore ńlá, fún májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀, májẹ̀mú agbára rẹ̀, fún ògo rẹ̀, àti ẹwà ẹ̀wọ̀ Ọlọ́run. Àwọn Ọlọ́run dúpẹ́ bẹ́ẹ̀. Let's begin to bless the Lord. Let's begin to worship Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ńlá. Oore ọ̀fẹ́ ńlá. Oore ọ̀fẹ́ ńlá èyí tó fi gbà wá. Oore ọ̀fẹ́ ńlá èyí tó fi kó wa yọ. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olùgbà ló máa ṣe o. Olùgbà ló máa ṣe o. Ó ṣé Jésù. Jésù máa ṣe. Jésù mo yìn ọ́. Jésù mo gbé ọ ga. Àpáta ìgbàlà, orísun ìyè, olóore ọ̀fẹ́ ńlá, aláàánú mi, ọba tó gbà wá lọ́wọ́ ìyà, ọba tí òjòjú tì wá. Let's exalt Him and magnify Him. Let's glorify the Lord right now. Let's honor Him. Let's bless Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ńlá tó ṣe. Jíjí ẹ láàárọ̀ yìí, ìmọ́lẹ̀ alààyè, ẹni tó fún wa ní oore ọ̀fẹ́ ńlá. Thank Him, exalt Him, worship Him, bless Him. Let's glorify Him. Let's honor Him. Let's thank Him. Dúpẹ́ lọ́wọ́ Jésù oṣù. Oṣù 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 oṣù. Oṣù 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 oṣù. Oṣù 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 oṣù. Olùgbà ló ṣe o. Olùgbà ló ṣe o. Olùgbà ló máa ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ó ṣé Jésù fún oore rẹ̀ o. Arúgbó ìgbàanì mo yìn ọ́ o. Bàbá ó ṣé Jésù fún oore rẹ̀. Arúgbó ìgbàanì mo yìn ọ́ o. Bàbá ó ṣé Jésù fún oore rẹ̀ o. Arúgbó ìgbàanì mo yìn ọ́ o. Ó ṣé Bàbá, ó ṣé Jésù fún oore rẹ̀ o. Arúgbó ìgbàanì mo yìn ọ́ o. Bàbá ó ṣé Jésù fún oore rẹ̀ o. Arúgbó ìgbàanì mo
thank him. Lift your voice and thank him. Jésù mà ṣe o. Fún oore ńlá tó ṣe. Jésù mà ṣe fún oore ọ̀fẹ́ tó fún mi yìí o. Jésù ṣe fún àǹfààní láti mọ̀ ọ́. Jésù ṣe fún oore ọ̀fẹ́. Jésù ṣe o. Jésù ṣe o. Ẹ̀mí àpò fún Olúwa, àwọn Olúwa. Lórí àánú rẹ̀ dúró lọ́la. Mo fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa. Lórí àánú rẹ̀ dúró. Mo gbàgbọ́ fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró lọ́la. Mo fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró. Mo fi ọpẹ́ fún ẹ̀mí ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró lọ́la. Mo fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ ńlá láti wà láàyè. Oore ọ̀fẹ́ ìgbàlókan. Thank him for knowing him. Gbé fún oore ọ̀fẹ́ láti jẹ́ ọmọ rẹ̀. Ọba tó gbé wa jáde ní òkùnkùn sínú ìmọ́lẹ̀. Let's return all the glory back to God. Ẹgbẹ́ fún àǹfààní láta ní ìyè oore ọ̀fẹ́ ni. Ó ní kò sí tó mọ Jésù bí kò ṣe pé bàbá fà á. Bàbá the Father draws him. Ọba tó gbà wá ètò ṣí wa lójú ẹ̀mí. Ètò ó gbé ọkàn wa sí òye láti máa àǹfààní ńlá yìí Jésù ṣe o. I want us to thank him. I want us to appreciate him. Ọlọ́run fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ pé ká wá síwájú òun pẹ̀lú ọpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé bá ọlọ́rọ̀ mi sọ̀rọ̀ tọ́pẹ́ báyìí ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ìwà láàyè rẹ gan ọpẹ́ ni. Torí pé ẹni tí ń wà láàyè ìlérí máa ṣe mọ́ lára o. Ẹni tó wà láàyè ló máa dé bí ògo. Ẹni tó wà láàyè lórí ohun ọ̀tun. Bẹ́ẹ̀ dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí Jésù ṣe. Fún oore ọ̀fẹ́ tó fún mi láti mọ̀ ọ́. Fún àǹfààní ìgbàlókan mi. Olùgbàlà mà ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àtolùgbàlà wa ẹ ká sọ fún Ọlọ́run. Báyìí gbogbo bí mo ṣe ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Èyí tí mo mọ̀ pé mo ṣẹ̀. Jésù dáríjì mí. We must agree with God with our sin. Kò ní pé Olúwa dáríjì mí. Èyí láti ọ̀pẹ èyí tí o sọ yìí tí mo ṣe ẹ̀ṣẹ̀ ni. You must agree to what God says. Láti gbà pẹ̀lú ohun tí Ọlọ́run sọ pé ẹ̀ṣẹ̀ ní nǹkan báyìí ẹ̀ṣẹ̀ ló ń jẹ́. Ìyẹn kan láti sọ pé ẹ̀ṣẹ̀ náà ni o. Tí ìyẹn bá sọ tí ìyẹn bá nínú Olúwa kò dáríjì mí. Ìjọ gbà pé ohun tí mo sọ ẹ̀ṣẹ̀ ni. You must agree with God what he has said concerning those things. Ẹ ká sọ fún Ọlọ́run mo ṣẹ̀ ṣe mo mọ́ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Dáríjì mí. Ohun tí bá pa ẹ̀ṣẹ̀ ní àpọ́n àyà mi. Ó ní Olúwa kì yóò gbóhùn mi. Ó ní Ọlọ́run kì yóò gbọ́. Mi sì fẹ́ wí lásán. Olúwa mi ì fẹ́ wí lásán lónìí o. Olúwa mi ì sì fẹ́ wá lásán. Ó láwọn tó tọ̀ wá ó ní wọ́n ò rí ọ. Ó ní those that comes to you they shall surely see you. Those that search to you with all their heart shall surely find you. Ó láwọn tó bá tọ̀ ìwọ Ọlọ́run tó bá wá wọ́n ò rí ọ. Láti Ọlọ́run ò fara ẹ̀ pamọ́ fún ẹnikẹ́ni. Ẹni tó bá wá pẹ̀lú òdodo pẹ̀lú ọkàn mímọ́ pẹ̀lú pé òun fẹ́ rí pé yóò rí òun.
ẹ ká sọ fún Jésù, Olúwa mo tọ̀ ọ́ wá o, gbogbo ohun tí ò ń jẹ́ rí ọ, gbogbo ohun tí ò ń jẹ́ kí ayé mi rí ọ, gbogbo ohun tí ò ń jẹ́ kí ayé ọmọ mi rí ọ, gbogbo ohun tí ò ń jẹ́ kí n rí ọ lórí iṣẹ́, gbogbo ohun tí ò ń jẹ́ kí n rí ọ nínú ayé mi, gbogbo ohun tí ò ń jẹ́ kó farahàn fún mi, gbogbo ohun tí ò ń jẹ́ kó sọ orúkọ rẹ di mímọ̀ lórí mi lónìí, ẹ pe orúkọ Jésù, ẹ má dáríjì, ọ̀rọ̀ rẹ kó fọhùn, ọ̀rọ̀ rẹ kó bá ayé mi pàdé, ẹ pe orúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run kó fọhùn, ọ̀rọ̀ Ọlọ́run kó bá ayé wa pàdé, bá a ṣe gbójú wa sókè, Olúwa jẹ́ n rí ọ, Olúwa jẹ́ n rí ọ ní àárọ̀ yìí, ṣọ́ra rẹ nímọ̀, gbogbo ìdènà ní ọ̀nà mi, ẹ má mú kó, gbogbo ìfàsẹ́yìn ní ọ̀nà mi. Can we lift our voice to God? Gbogbo tó ń jẹ́ ìdènà, gbogbo tó ń jẹ́ ìdíwọ́ ní ọ̀nà ayé mi bàbá, ẹ pe orúkọ Jésù, Olúwa mú kúrò, jẹ́ ráàánú gbà, Ọlọ́run lánú gbàdúrà, jẹ́ ráàánú gbà, Olùgbàlà jẹ́ ráàánú gbà, ẹni máa ń sọ èdè jẹ́ ráàánú gbà, ẹ pe orúkọ Jésù dára, pé kí n rí àánú rẹ gbà, Olúwa jẹ́ ráàánú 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 rẹ gbà, àánú Ọlọ́run kó fara, àánú Ọlọ́run kó fara ní ọ̀nà mi lónìí, àánú Ọlọ́run kó fara lórí iṣẹ́ mi lónìí, àánú Ọlọ́run kó fara lórí ilé mi lónìí, àánú Ọlọ́run kó fara, ẹ pe orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi ní orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù dáadáa, Jésù jẹ́ ráàánú gbà, ó lè ní ó ṣàánú fún àwọn tó ń ṣàánú fún, kí ayé ẹni má bàa kú sínú ìyà, kójú má bàa tì mí ní orúkọ Jésù, káyé má bàa rí pé Ọlọ́run mi dà bàbá. Somebody pray, Olúwa ṣàánú fún mi, olówó ṣàánú fún ẹni tó ń wo ṣàánú fún, ó wá pọ̀ ẹni tí a mọ̀ sí, kò sẹ́ni tí ó mọ̀, tó bá wù kó ṣàánú tó sì kó sẹ́ni tí ó mọ̀ Ọlọ́run sí, ṣùgbọ́n kò sẹ́ni tó pè fún àánú, èyí tí ò ṣàánú fún, kò sẹ́ni tó pè fún àánú tí ò fojú àánú wò torí aláàánú ni. Yíká bàbá bó so tó yá bá, ẹ pe orúkọ Jésù, ó yá, pe orúkọ Jésù dáadáa, ṣàánú fún mi, jẹ́ ráàánú gbà, Olúwa ṣàánú fún mi, jẹ́ ráàánú rẹ gbà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa wa Jésù, olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi, ṣàánú mi o, ojú máa tì mí, Jésù olóore ọ̀fẹ́, àdúrà, Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí, Jésù olóore ọ̀fẹ́, bóyá sọ fún Jésù, mo ní Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, kẹ́bí máa gbà mí, Jésù olóore ọ̀fẹ́, óyá o, Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí, Jésù olóore ọ̀fẹ́, orí Jésù, sọ fún Jésù olóore ọ̀fẹ́, alágbára gíga, Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí, Jésù olóore ọ̀fẹ́, óyá, ṣàánú mi o, káyé máa yọ̀ mí, Jésù olóore ọ̀fẹ́, óyá sọ fún, ṣàánú mi o, kábí máa yọ̀ mí, Jésù olóore ọ̀fẹ́, ẹ pe orúkọ Olúwa, jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ kàn mí,
Olúwa jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ fún ìwòsàn. Is that what you need? Ọ̀rọ̀ Bíbélì sọ pé ó ti wò ẹ̀sán. Ó ṣe Bíbélì kan. Àwọn tí Ọlọ́run ti wòsàn, the evidence of healing ó wà dáadáa. Ẹni tí Ọlọ́run ti yọ nínú ewu wà. So there is testimony in the life of many, not only the story in the Bible, but also the story in the Bible has turned to reality in the life of many. Ìtàn Bíbélì ó ti di ààyè nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ètò jẹ́ ẹ̀rí fún ayé wọn. Ìwọ tí àwa náà wà ní àṣà ní àárọ̀ yìí tàbí ní pé kí ọ̀rọ̀ Ọlọ́run yìí kó di ẹ̀rí fún ayé wa, pé kó di ẹ̀rí ní ọ̀nà wa, kó di ẹ̀rí lẹ́nu iṣẹ́ wa. Ẹ pe orúkọ Jésù. Ìwọ Jésù olóore ọ̀fẹ́, ìwọ Jésù aláàánú mi, dé fún ìgbàlà mi lónìí. Ṣàánú fún mi kó wò mí sàn. Orí ọ̀fẹ́ ìwòsàn rẹ kó kàn mí. Orí ọ̀fẹ́ ìdáǹdè rẹ kó kàn mí. Orí ọ̀fẹ́ ìṣẹ́gun rẹ kó kàn mí. Orí ọ̀fẹ́ àánú rẹ kó kàn mí. Ẹ pe orúkọ Jésù. Èmi ò mọ̀dí tí a fi wá láàárọ̀ yìí. Ẹ wá pe orúkọ Jésù dáadáa. Orí ọ̀fẹ́ ìbùkún rẹ kó kàn mí. Orí ẹgbẹ́ gbàdúrà, orí ọ̀fẹ́ ẹ̀mí gígùn kó kàn mí. Kò sílẹ̀ tí ò ní lọ́wọ́ tá a tọ̀ wá fún. Kò sílẹ̀ tí ò lè ṣe. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìṣẹ́gun ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìdáǹdè ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ pe orúkọ Jésù. Orí ọ̀fẹ́ ìgbàlà rẹ kó kàn mí. Can we lift our voice before God? Grace of your mercy, let it touch me, O God. Grace of your healing, grace of your deliverance. I don't know that area that you are trusting in. I don't know that area that you are believing in. Orí ọ̀fẹ́ àánú rẹ kó tọ̀ ayé mi wá. Ọba Ọlọ́run ńlá ló gbàdúrà. Ó yá sọ fún Jésù. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Ó yá. Ìwọ Jésù aláàánú ńlá. Ìwọ Jésù olùwòsàn mi. Orí ọ̀fẹ́ àánú rẹ kó kàn mí. Ọba Ọlọ́run ńlá ló gbàdúrà. Lè prondo ṣíkà tayàrá. Orí ọ̀fẹ́ ìṣẹ́gun rẹ kó kàn mí. Ó yóò dẹ́ kó daṣọ ìró ọ̀. Ó dẹ́ kó daṣọ ògbóró ọ̀. Ó dẹ́ kó orí tiẹ̀ ṣe inú àdúrà yìí. Ẹ pe orúkọ Jésù mi tẹ́wà. Orí ọ̀fẹ́ ìgbàlà rẹ kó kàn mí. Ó mà káìlì mà ṣáìdà. Orí ọ̀fẹ́ ìwòsàn rẹ kó kàn ayé mi. Kó kàn ayé ọmọ mi. Kó kàn ilé mi. Ọba Ọlọ́run ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Orí ọ̀fẹ́ rẹ kó kàn mí. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Ìwọ Jésù olùwòsàn. Ìwọ Jésù àjíǹde àti ìyè. Ìwọ Jésù wọ ọ̀nà. Ìwọ Jésù olùgbàlà. Ìwọ Jésù olùtúsílẹ̀. Kí ló fẹ́ kó jẹ́? Kò sí ilé tí ò lè jẹ́ bẹ́ẹ̀. Màkàílẹ̀ màsà ó ní èmi tí jẹ́ èmi ni. Mùkáíndà yé kaba. Ó ní òun ní jẹ́ èmi ni. Ohun tó fẹ́ kó jẹ́ ní òjè. Mòsónù tẹ̀lé àwàkàbà. Ìwọ Jésù olùgbàlà mi. Orí ọ̀fẹ́ rẹ yóò kàn mí. Ló yá gbàdúrà. Ẹ sọ fún Jésù. Ìwọ Jésù ti ra ayé ẹni padà. Makando yama sonto yaba. Lemprendo sikerebo. Mato yama kosoto yaba. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa orúkọ Jésù. Gbogbo ohun tó ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ rí ọ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Kò sóhun tó lè dí Ọlọ́run lọ́wọ́. Sátánì kò lè dí Ọlọ́run lọ́wọ́. Kò sóhun tó ń dí Ọlọ́run lọ́wọ́. Nǹkan lè dí èèyàn lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ lè dí wa lọ́wọ́. Àìnígbàgbọ́ lè dí wa lọ́wọ́. There are many things ayé lè dí èèyàn lọ́wọ́. Ṣùgbọ́n kò ń ṣe Ọlọ́run. The issue is not on God's side. I want us to let us have that clarity now. The issue of not our prayer are not answering if we ask is not on God's side. Ìdí tí àdúrà ò fi gbà tàbí àárí ìfarahàn àdúrà ò ń ṣe Ọlọ́run ní Ọlọ́run ò dá mi lóhùn. Kò ń ṣe ti God's side. Mo ní Daniel gbàdúrà lójú ẹsẹ̀ Bíbélì pé ọjọ́ yẹn gan lọ́rùn ti dáhùn. Òye tí kò nú àdá 21 days tó fẹ́ gbà. Bíbélì pé ìjọ tó ti lanu bó tó ti sọ̀rọ̀ báyìí ọ̀run ti dáhùn pé Olúwa mo fẹ́ kó fún mi ní òye kan báyìí. Mo fẹ́ kó fún mi ní òye tí mo béèrè fún. Ó béèrè fún òye tó ń bọ̀ ni. Lójú ẹsẹ̀ Ọlọ́run ti dáhùn. Because ẹni tó sọ pé ká béèrè ó fẹ́ fún wa.
ẹni tó ní ká béèrè ó fẹ́ fún wa. I want you to know that ẹni tó ní kó béèrè ẹ béèrè á fi fún yín. I know there's a principle many things we will ask. If you ask according to God's will, ká béèrè inú ìfẹ́ tí Ọlọ́run fẹ́. So ẹni tó fẹ́ fún wa is ready to give to us. So pé èèyàn ò rí àdúrà ò gbà, pé èèyàn ò rí ìyanu àdúrà kò ń ṣe on God's side. So jẹ́ olótìtọ́. When you look at somebody is faithful, pé èèyàn jẹ́ is committed, is going to stand by his word, he cannot lie, kò lè parọ́. Ọlọ́run jẹ́ olótìtọ́, kò lè parọ́, and God cannot lie. So tí Ọlọ́run bá sọ̀rọ̀ pé ó máa ṣe nǹkan tó bá ti pinnu lọ́kàn ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbogbo tó ń dí mi lọ́wọ́ ni ayé ni, ẹ̀ṣẹ̀ ni, àìnígbàgbọ́, gbogbo tó ń dó sórí ìbéèrè mi, olórí ogun pàṣíà ni, olórí ogun àdúgbò mi, olórí ogun ilé mi, olórí ogun bàbá ilé ìyá mi ni, torílẹ̀-èdè tí mo wà yìí tàbí lẹ́nu iṣẹ́ yẹn ni, gbogbo tó jẹ́ ìdíwọ́, gbogbo tó ń lo agbára ẹ̀ lórí mi, gbogbo tó ń lo agbára ẹ̀ lórí ayé mi, èyí tó ń lo agbára ẹ̀ lórí ìrìn àjò mi, èyí tí ò jẹ́ rí ohun tí mo béèrè fún, èyí tí ò jẹ́ rí ohun tí mo wá tí mo fẹ́ gbà, ikú raba ó ṣàtẹ̀lẹ̀ àbá. Ẹ pe orúkọ Jésù mi tẹwà. Olúwa mú kó níwájú mi, màtẹ́lẹ̀ àmàkóso nítorí àwa. Ẹ pe orúkọ Jésù. Rìpàtórí ẹ̀mẹ́kó tẹ̀lé bọ̀. Wọ́n ńlá ló gbàdúrà pé Jésù láàárọ̀ yìí, gbogbo tó dàbí ìdíwọ́, gbogbo tó jẹ́ olùdènà, gbogbo agbára, gbogbo tó ń ṣiṣẹ́kíṣẹ́, gbogbo ọ̀rọ̀kọ́rọ̀, gbogbo èkété, gbogbo àbàkábà, ẹ fi orúkọ Jésù. Màzíkà torí àmàkóso tó yára. Ọmọ ńlá ló gbàdúrà. Gbogbo tó ń dí mi lọ́wọ́, gbogbo tó ń dí ayé mi lọ́wọ́, gbogbo tó ń dí iṣẹ́ mi lọ́wọ́, gbogbo tó fẹ́ kí ìlérí Ọlọ́run ṣe mọ́ mi lára, gbogbo tó fẹ́ kó débi ayọ̀ yẹn, gbogbo tó fẹ́ kó débi ògo yẹn, gbogbo tó fẹ́ kó débi ayọ̀ yẹn, ó yá orúkọ Jésù, ó yá jáde, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa bá wí o, Sátánì, Olúwa bá wí o, nínú ayé mi, Olúwa bá wí o, Sátánì, jáde, Olúwa bá wí, Olúwa bá wí o, Sátánì, Olúwa bá wí o, lórí iṣẹ́ mi, Olúwa bá wí o, Sátánì, jáde, Olúwa bá wí, Olúwa bá wí o, Sátánì, Olúwa bá wí o, lórí iṣẹ́ mi, Olúwa bá wí o, Sátánì, jáde.
gbogbo agbára ìdíwọ́, gbogbo tó dàbí ìdènà lọ́nà mi, gbogbo tó fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ, gbogbo tó fẹ́ pe ọ̀rọ̀ rẹ̀ ní èké, gbogbo tó fẹ́ kí Sátánì fẹ́ jẹ́ kí Ọlọ́run jẹ́ èké ni Ọlọ́run pa fún ẹ. Ó fẹ́ sọ Ọlọ́run onírọ́, gbogbo tó fẹ́ sọ Ọlọ́run onírọ́ lórí ayé mi lónìí. O ti ń gbàdúrà látijọ́ ìkíni wá rí, wàá jí láàárọ̀, wàá gbàgbà ní ọjọ́ tó ti ń sùn sí ìdíyẹn tó ń kí lè jẹ́ orí kankan bẹ̀. Ọjọ́ tí ń lọ church tó ń ṣe gbogbo kíní yẹn, kí ló wá dà? Wọ́n máa tan rẹ̀, kíní yóò máa ṣiṣẹ́. Ẹni tí wọ́n sì bá ìgbà wọ́n tọ́mọdé ní kíní yẹn, ṣé kíní yẹn ṣiṣẹ́ ṣá? Ṣé kíní yẹn máa ṣiṣẹ́ ṣá? Ọjọ́ tí mo bèrè kíní yẹn, síbẹ̀ náà ni mi rí. Ọjọ́ tí mo bèrè kíní yẹn bẹ́ẹ̀ lọ sọ pé àwọn ọmọ yẹn ẹ̀pọ̀ orúkọ Jésù, gbogbo tó fẹ́ sọ Ọlọ́run dèké, gbogbo tó dó síwájú ọ̀nà mi tí ò fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ mi lára, gbogbo ajílégbé asọ̀rèdòfo, gbogbo abárí ohun rere jẹ́, olórí ogun lé mi tí ń dí mi lọ́wọ́, olórí ogun ayé àwọn ọmọ mi tí ò jẹ́ kí ọmọ kò jẹ́ kí ìyanu ẹ ṣẹlẹ̀, gbogbo tó fẹ́ kí n gbádùn Ọlọ́run tí mo sìn, ẹ fi orúkọ Jésù wá bá wí. Ẹ fi ayé mi lẹ̀, ẹ fi ọ̀nà mi lẹ̀. Ẹ fi ayé mi lẹ̀, ẹ fi ọ̀nà mi lẹ̀. Begin to remove those things that stands in the way. Begin to say no to those things that stands your way. Begin to say no to those things that's in your way. Begin to say no to that power. Begin to say no to that spirit. Begin to say no. Ẹ fi gbogbo tó dàbí ìdíwọ́ yẹn, gbogbo tó jẹ́ ìdènà yẹn nínú ayé mi, ìkóra sí kòtòlì àmàkà. Ẹ fi orúkọ Jésù lè dára bá oṣù torí àmà. Ẹ fi orúkọ Jésù dáadáa. Wọ́n tó jẹ́ bí ìdíwọ́ nínú ayé ló ń lọ parẹ́. Bàkóńdà oṣù torí àmà kó sàdé. Ẹ fi orúkọ Jésù dáadáa. Gbogbo tó dàbí ìdíwọ́ yẹn, gbogbo tó jẹ́ ìdènà yẹn, gbogbo tó ń ṣiṣẹ́ kíṣẹ́ yẹn, gbogbo tó ń ṣiṣẹ́ kíṣẹ́ yẹn ní ọ̀nà rẹ̀, gbogbo tó bà gbogbo iṣẹ́ yẹn jẹ́, gbogbo tó jẹ́ kíṣẹ́ yẹn fọ ohun rere jáde, ẹ pe orúkọ Jésù. Olúwa parẹ́ lọ́wọ́lọ́wọ́, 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 Olúwa mú kúrò lọ́wọ́lọ́wọ́, Olúwa gbára ìdènà, wọ́n má jẹ̀mú kí má jẹ̀mú, gbogbo ọ̀rọ̀kọ́rọ̀, gbogbo ètekéte, gbogbo àbọ̀ òkùnkùn, gbogbo àwọn ènìyàn ìkà, àwọn ènìyàn ìjẹ, àwọn tó fara wọn jì fún ìṣubú, fún ìdíwọ́, fún ìdènà ayé mi, gbogbo ẹni tí ò fẹ́ kí ọwọ́ rẹ̀ kàn ọ́, gbogbo agbára tí ò fẹ́ kí ọwọ́ rẹ̀ tàn ọ́ lọ́wọ́, ẹ pe orúkọ Jésù. Olúwa bá ọ wí, ẹ jáde. Olúwa bá yín wí, ẹ jáde. Olúwa bá yín wí, ìwọ ìgbèkùn. Olúwa bá yín wí, ìwọ ìdíwọ́. Ọmọlọ́run lọ́wọ́ bá ńlá ní gbàdúrà. Mo orí àmàsáyà, mo orí àmàkúsàtè, kàdéli ànúndà òsàtà, lẹ́fàndò tíkèrè máa ń tàlẹ̀. Ẹ pe orúkọ Jésù tẹwà. Olúwa bá ogun ayé rẹ wí lọ́wọ́lọ́wọ́. Ìwọ ogun ìdíwọ́ yẹn, Olúwa bá wí lọ́wọ́lọ́wọ́. Ìwọ agbára kágbára, ìwọ òǹkóhùn lórí ayé mi, ìwọ ohun àṣetì, ìwọ ohun àmúbọ́ lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù. Àní gbàdúrà ní gbogbo tó jẹ́ ìdíwọ́, èyí tí ò jẹ́ kí Ọlọ́run bú jáde, gbogbo tó jẹ́ kó ṣe ohun tó yẹ kó ṣe láyé, gbogbo tó jẹ́ kí n dé tó yẹ kí n dé, lè para ṣáìdà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ kú o. Gbogbo tó fẹ́ kó gbádùn àwọn ọmọ, gbogbo tó fẹ́ ká yí ẹni jẹ wọn ọmọ láyé, ẹ fi orúkọ Jésù. Gbogbo ogun àránsí, gbogbo ìdènà, mokori amakuso tori amaka, lemprendo siketebo, ẹ fi orúkọ Jésù. Ayé mi, makanda yebo, lesanteriaba, lamprendo sinkato, matoria makosondo yabo, rekandoria makosinte. Ẹ fi orúkọ Jésù. Olúwa lé ọ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí gbogbo iṣẹ́ òkùnkùn kó di asán lórí ayé mi. Ọlọ́run jẹ́ kí gbogbo iṣẹ́ òkùnkùn kó di asán lórí ayé mi. Ẹlòmíì sùn lẹ̀ kó tó lágbẹ́ wọn yàtọ̀lẹ̀ lórí ni. Bẹ́ẹ̀ ni ẹlòmíì wọn á bá sọ lójú àlá, kí ni a sì ṣe mọ́ lára. Ẹlòmíì gbogbo iṣẹ́ òkùnkùn tó di asán lórí ayé mi.
ọ̀rọ̀ tó ń sọ ẹlòmíì ló ń jayé ẹlòmíì dùn níyì. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó ń sọ sáyé ẹlòmíì nǹkan báyìí ló máa ṣe ò lè rí nǹkan kan. Ó fi lẹ́nu sọ pé kò lè bímọ, kò tí ì bímọ dè níyì. Ó lè nìkan sọ pé òun lè bímọ, kò tí ì bímọ dè níyì. Àfi kí Jésù dá gbogbo èdè yẹn, gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí gbogbo ìṣe òkùnkùn lórí ayé mi, ilé tí mo fọwọ́ ara mi tọwọ́ bọ̀, èyí tí ọ̀tá ṣe, èyí tó ń gbà mí, Ọlọ́run jẹ́ kó dópin lónìí. Gbogbo iṣẹ́ ní òkùnkùn tó jẹ́ kí n rí Ọlọ́run bí Ọlọ́run. Kò ní ká ọ̀rọ̀ pé kí n wá tọ Ọlọ́run bá kò ní kí n jìyà kó sunkún kó larí mọ́lẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó tún gbàwẹ̀ kí àwẹ̀ tún di kán mọ́ lára ní àwẹ̀ tún di kán lára jẹ́ ẹ má gbàwẹ̀ mọ́ o, ẹ má jẹun aláta mọ́ o, ẹ má jẹ nítorí kíní inú ti ṣe bákan torí kíni. Ṣé bẹ́ẹ̀ ni Ọlọ́run náà rorò tó ní irú Ọlọ́run wo ni? Àbí nígbà pé Ọlọ́run wa ìyá láàánú ni. Gbogbo tó jò jẹ́ orí Ọlọ́run bí Ọlọ́run. Gbogbo tó fẹ́ sọ Ọlọ́run dèké lórí ayé wa. Wọ́n mà tọ́ra ẹ̀ ṣe òrùpàdúrà yẹn ń gbàṣà. Wàá rí tó ti ń gbà kí lórí. Èmi bìrì pé kò rí bẹ́ẹ̀. Ó ní ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Kò lóhùn àdákẹ́. Kò sọ pé òun ó kó etí ikún sí ọ̀rọ̀ rẹ̀. Kò yẹ kó òun ó jáde sí ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó lóhùn ó dáhùn. Ó lóhùn ó fi wọn lágbára. Tí àwa mọ̀ àmọ́ nǹkan. Ṣùgbọ́n ó fi wọn lágbára hàn wá. Ẹ pe orúkọ Jésù. Ohun tó dó wájú mi lónìí. Ohun tó dó wájú ayé àwọn ọmọ mi. Ohun tó dó wájú àtúnú ilé mi. Èyí tí ò jẹ́ kí ìbéèrè mi ṣe ìtẹ́wọ́gbà. Wá bá a ti ń ṣe lòdì. Ìwọ ohun adá iye ẹni lẹ́jọ́. Ohun adá iye ẹni lẹ́bi. Ajínigbé aṣọ ìlòfo. Abarijẹ́ ayíre dànù. Tí ń bẹ ní ọ̀nà mi gbogbo. Ọ̀run yí dànù. Gbàgbára ẹ jẹ́. Ó jẹ́ Ọlọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù. Boko tarima ó ṣàtẹ́yàmà. Reponto yàmà kí ṣèkéyàmà. Ẹ pe orúkọ Jésù. Kí ọ̀run kó gbàgbá ẹ jẹ́. Lakandoria asatayàmà. Ọ̀run kó gbàgbá ẹ jẹ́. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run kó gbàgbá ẹ jẹ́. Makandoria masikoyabo. Le prendo shikataba. Ọ̀run gbàgbá ẹ jẹ́. Olúwa sọ agbára ẹ dásán. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ agbára ẹ dásán. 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 Lateriama asikeriabo. Lenteriama osutoriamo koka. Lenteriama usanderiaba. Lenteriama kusontoriabo. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run sọ agbára ẹ dásán. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run sọ agbára ẹ dásán. Lakandeyama osontoriabo. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run sọ agbára ẹ dásán. Rekanderia antoria asikeyabo. Lemprendo sinkata. Lemprendo sinkotoriabo. Bakontoria makate. Ọ̀run sọ agbára ẹ dásán. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run sọ agbára ẹ dásán. Mayananda yeke roshikaba. Batoria makoso toya. Ọ̀run sọ agbára. Ẹ pe orúkọ Jésù. Oroshintorio mokoteria. Bakondori andele sintelebo. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run sọ agbára ẹ dásán. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọ̀run sọ agbára ẹ dásán. Ẹ pe gbogbo agbára ẹni òkùnkùn. Gbogbo agbára dínní lọ́wọ́. Gbogbo agbára ayé ẹni jẹ́. Olúwa sọ agbára ẹ dásán. Gbogbo tó dàbí ìdènà náà mi. Èyí tí àwọn tí mo béèrè. Tó jẹ́ kó rí ìyanu iṣẹ́ yẹn. Tó jẹ́ kí ayé ẹni rí ìyanu ọkọ yẹn. Tó jẹ́ kí ayé ẹni rí ìyanu ọmọ yẹn. Tó jẹ́ kí ẹni rí ìyanu ìwé ìgbélu yẹn. Gbogbo tó fi síwájú Olúwa. Gbogbo tó dàbí ìdènà ń bẹ. Ọlọ́run mú kúrò. Ènìyàn ló dúró bí ìdènà ni. Alágbára kan ló dúró ní àwọn èèyàn kan ní. Àwọn ẹni ẹ̀jẹ̀ ní. Ìfọwọ́sowọ́pọ̀ òkú ní. Ogun ìdílé ní. Ogun ìran ní. Májẹ̀mú kí májẹ̀mú ní. Ètekéte ní. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ka ní. Ètò dúró síwájú mi lónìí. Ètò jẹ́ kí ayé mi wá. Óyá. Masika tó yà máa kó sáyà. Liprundaya. Lisentoriaba. Masontoriaba. Reposontoriabo. Repatoriaba. Rapasontoriaba. Ikoraba ikale. Lesontoriabo. Dua. Lórúkọ Jésù Kristi.
gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ tí mo wò yìí ó kọ mi á mọ̀ ó fẹ́ dàbí Fẹ̀yìntọ́lá Fẹ́mi gbé ló ṣáájú ẹ̀ ṣùgbọ́n kò ń Fẹ̀yìntọ́lá kò parí síbẹ̀ yìí. Ó gbàdúrà orí ọ̀fẹ́ kó dájú Olúwa sọ pa ẹ lórúkọ Jésù wá sí ìmọ̀ṣẹ́ orí ọ̀fẹ́ kẹrin gbà àánú tó wá yín rí ẹ porúkọ Jésù Olúwa yọ mí nínú aginjù òkùnkùn ẹ kò porúkọ Jésù láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló kú bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ni ò jáde inú aginjù táyé jù sí inú aginjù ọ̀pọ̀lọpọ̀ ló kú sínú aginjù yẹn o. Ogun ayé rẹ ò ní borí rẹ ogun ayé ọmọ rẹ ò ní borí wọn ogun rẹ ò ní borí rẹ ẹ pe orúkọ Jésù kọ́lọ́run tó pọ̀ nípa ti agbára yọ mí nínú aginjù òkùnkùn Fẹ̀yìntọ́lá Jésù yọ mí nínú aginjù òkùnkùn. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa Ọlọ́run tọmọtọmọ tilétilé tẹbí tará mi jẹ́ ń jáde nínú aginjù òkùnkùn. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù yẹn Olúwa Ọlọ́run mi lónìí mú mi jáde nínú aginjù òkùnkùn mú mi jáde tọmọtọmọ fi ọ̀nà àbáyọ mú mi jáde fi ọ̀nà ìyanu mú mi jáde. Ọ̀pọ̀lọpọ̀ tá lọ bá àwọn ti ṣe ayé ẹ̀ pa bí ẹ fi lè níbo kò lè rọ́mọ bí ó láéláé wọ́n ń pe kò lè kàn án. Kí ni ìdí? Torí iṣẹ́ tán ṣe lórí ayé ẹ̀ là ń sọ pé a ní ibo ló ṣe fẹ́ rọ́pò níbo ọkọ mi ń bọ̀ kẹ́ ó yẹ kó má rí ọkọ báwo àwọn ti di ọkọ tó bá gbọ́ pa báyìí abẹ́rẹ́ ló bọ́lẹ̀ o. Torí iṣẹ́ tí ọ̀tá ṣe wọ́n gbẹ́kẹ̀lé iṣẹ́ wọn oníbo ìkúlẹ̀ iṣẹ́ àṣeyọrí kẹ̀ wọ́n kọ́lé níbo tí fẹ́ kọ́lé níbo tí fẹ́ ra mọ́tò níbo tí fẹ́ gbélé ọkọ̀ lè rí ọkọ̀ gbé níbo ó jìnnà sí i. Olúwa mú mi jáde nínú aginjù òkùnkùn tí ayé tí àtájọ ayé mi sí nínú òkùnkùn tí mo bára mi yìí olúkàlùkù mọ tó ń ṣe mọ tó ń ṣe mọ tó ń ṣe mo fẹ́ jáde agbára májẹ̀mú ìtàbàbò sáyẹn kàtàyà májẹ̀mú ìtúsílẹ̀ rẹ̀ kó mú mi jáde ó lè wo gbà ọ́ ẹ képe mi ó dáhùn lákèrè àbá ó sàkáyàwá Olúwa mú mi jáde nínú májẹ̀mú nínú aginjù òkùnkùn mú mi jáde nínú aginjù ọ̀tá ìtọ́jú ayé ọmọ mi sí èyí tí mo fi ń wá ọ̀nà kiri èyí tí mo fi ń wá àṣeyọrí kiri èyí tí mo fi ń wá ògo kiri ẹ pe orúkọ Jésù ẹni máa ń ṣẹ́lì Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà mú mi jáde tilétilé mú mi jáde tọmọtọmọ nínú aginjù òkùnkùn ó yẹ ìlànà ẹ gbàdúrà orúkọ Jésù májẹ̀mú àjíǹde mú mi jáde ní oko rápá táyàbá agbára àjíǹde mú mi jáde nínú májẹ̀mú òkùnkùn nínú aginjù òkùnkùn ó yẹ rapatoria maosata le prondo shikeyabo ẹ pe orúkọ Jésù ẹ jáde tilétilé jáde tọmọtọmọ ó yá ẹ gbàdúrà mú mi jáde ní májẹ̀mú òkùnkùn ní orúkọ Jésù ní májẹ̀mú àmúbọ̀ ní májẹ̀mú àṣetìyẹn ní orúkọ Jésù ẹ jáde la ero sonto yabo la kende ma osakilaba ẹ gbàdúrà ó dákẹ́ jáde ó dákẹ́ ìpín rẹ̀ jáde ibi tí ayé dè mọ́ jáde ibi tí ayé kàn mọ́ jáde ibi tí ayé parí rẹ̀ sí jáde ibi tí ayé bàjẹ́ dé jáde ẹ pe orúkọ Jésù ó yá àní ibi tí ayé dè mọ́ nú ayé rapa sonto yaba ibi tí ọ̀tá dè mọ́ ibi tí ọ̀tá parí rẹ̀ sí ní orúkọ Jésù mú mi jáde ibi tí ara ayé ni sí mú mi jáde dá ayé mi padà lọ táyà ó yá gbàdúrà mú mi jáde mi ìgbọ́dọ̀ kú sínú eléyìí ní orúkọ Jésù mi ìgbọ́dọ̀ kú sínú eléyìí ò gbọ́dọ̀ bá mi kú
rapa ìdí tí mo fi tọ̀ wá ní fún ìgbàlà àti ìwòsàn mi, ìdí tí mo fi tọ̀ wá fún ìṣẹ́gun mi rèé. Ràpé ó yá máa ó ní kí má jẹ́ mi yẹ kó di asán o, ó ní kí ọ̀rọ̀ kà yẹn kó di òfo lórí ayé rẹ. Ó máa kú tàlí nàyà lè fúndó síkèlè o bàkéńdó yá máa kábẹ́yà. Ó ní kó rí ìṣẹ́gun lè bóró sẹ́ńtẹ̀ o, ó ní kó rí ìwòsàn yẹn, ó ní kó rí ìtúsílẹ̀ yẹn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o bàbá gbà mí là. Torí ìwòsàn ni mo ti wá o. Olúwa óyá wò mí sàn o, wò mí sàn. Sọ́kọ́ lọ́rùn gbà mí là o, gbà mí là. Óyá torí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa wò mí sàn o, wò mí sàn. Alágbára gbà mí là o, gbà mí là. Óyá torí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa óyá sọ fún Jésù wò mí sàn o, wò mí sàn. Ọlọ́run mi o gbà mí là o, gbà mí là. Bàbá o torí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa torí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa óyá torí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa torí ìtúsílẹ̀ ni mo ṣe wá o. Olúwa sọ fún Jésù torí ìwòsàn ni mo ṣe wá o. Olúwa mo gbàdúrà fún ọ, má jẹ́ mú ikú lórí ayé rẹ kó di asán. Kò ní sọ̀rọ̀ ẹ̀rù, kò ní sọ̀rọ̀ ìdáyà. Mo gbàdúrà fún ọ, gbogbo májẹ̀mú ikú nínú ọdún yìí lórúkọ Jésù kó di asán. Mo sọ̀rọ̀ nípa agbára Ọlọ́run àti àṣẹ rẹ̀ kí oore ọ̀fẹ́ kó dájú. Gbogbo ẹni tó ń fi ikú lọ ayé wa, tó fi lọ ọmọ nínú ọdún yìí lórúkọ Jésù ọ̀run kó dá padà. Gbogbo àkọlẹ̀, kò sí àkọlẹ̀ tí Ọlọ́run ò lè yí padà, kò sẹ́ni tí ó mú sí. Gbogbo àkọlẹ̀ ikú, gbogbo májẹ̀mú ikú ó di asán. Gbogbo àkọlẹ̀ ikú nínú ọdún yìí, gbogbo májẹ̀mú ikú nínú ilé, lórí ọmọ, lórí aya, lórí ọkọ, ọ̀run yí dànù. Ẹ̀jẹ̀ Jésù, oore ọ̀fẹ́ Jésù kó dájú lórí ẹ̀. Àánú Ọlọ́run kó fọhùn lórí ẹ̀. Gbogbo májẹ̀mú ikú kó di asán. Ká di ẹni ìgbàlà, ká di ẹni ìṣelógo, ká di ẹni ìgbàlà. Kí Jésù kó gbà ọ́ là, kí Jésù kó gbà mí là. Lórúkọ Jésù kí ìpinnu kú má ṣiṣẹ́ lórí ayé wa. Ká a ó yè, ó ní èmi kì yóò kú kan. Dàbí ikú tí ò tọ́jọ́, ikú tí ò yẹ, kò sí tí ò ní kú náà. Ṣùgbọ́n ó ní àwa kì yóò kú ikú kan, ikú tí ò ní fún ògo fún Ọlọ́run ní àsìkò tí ò yẹ. Ọ̀tá fẹ́ mú ẹ̀mí Ọlọ́run kó ló dá wa, ẹni tó lóun fẹ́ dé ẹ̀mí légbodò. Lórúkọ Jésù Ọlọ́run yí dànù. Oore ọ̀fẹ́ Jésù dájú. Ẹ pé orúkọ Jésù, jẹ́ kí ìlérí rẹ ṣẹ mọ́ mi lára Ọlọ́run. Ìlérí rẹ kó wàá sọ àwọn ọmọ mi di ńlá. Ó ṣèlérí fún àwọn ọmọ náà, ó ní orí ni wọn kì í ṣe èrò. Ìlérí rẹ kó wàá gba ilẹ̀ yìí fún mi, pé mo rí bó ṣe rìnrìn àjò yìí, pé wàá gba orílẹ̀-èdè fún mi. Ìlérí rẹ pé mo ti bá ti ṣe yóò máa ṣe déédéé. Ìlérí rẹ pé ó ní pé ìwòsàn ni fún mi, pé Ọlọ́run rárá. Ó ní orí fi àìsàn ilé Íjíbítì sí àìsí ara mi. Ẹ pé orúkọ Jésù, Olúwa jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ ó ṣẹ mọ́ mi lára. Ó ní ẹnikẹ́ni kì yóò yà àgàn nínú ilé rẹ. Ó ní ohun rere kì yóò fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tó rìn déédéé. Ẹ pé ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára. Bẹ́ẹ̀ ni gbàdúrà. Màálíà máa sáńdò yàrá. Bòkóńdèrè àpò bàbá èsàtè. Mọ́tò ńlá ló gbàdúrà. Orúkọ Jésù dáadáa, Ọlọ́run Ísírẹ́lì, ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára. Orúkọ Jésù, níbi tó wà yẹn, sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára.
Ikorasi kondaya ana. Porosi ketoria andoria sikabo. Orúkọ Jésù dáadáa. Olú Ọlọ́run alààyè. Ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ máa yé mi lára. Wọ́n tó pọ̀ nípa àtàgbà. Jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ pé orúkọ Jésù. Ọlọ́run mo tọ̀ wá ẹ̀bẹ̀ mi rèé láàárọ̀ yìí. This is my request to God. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sọ fún Ọlọ́run lóhun tẹ́ fẹ́. Ọlọ́run ẹ̀bẹ̀ mi rèé láàárọ̀ yìí. Ọlọ́run mo gbà ọ́ gbọ́ fún ìyanu yìí. Ó dáhùn tó bá gbà ọ́ gbọ́. Olójú kì yóò tì wọ́n. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù dáadáa. Ọlọ́run mo gbà ọ́ gbọ́ fún ògo yìí. Ọlọ́run mo gbà ọ́ gbọ́ aṣọ àṣírí bò ayé mi yìí. Ọlọ́run fẹ́ kó lanu gbàdúrà o. Fẹ́ ká pe Jésù yẹn kó gbàgbọ́. Kó gbàgbọ́ fún ìdáǹdè. Kó gbàgbọ́ fún ìtúsílẹ̀. Kó gbàgbọ́ fún ògo. Ọlọ́run mo gbà ọ́ gbọ́. Ọlọ́run mo gbà ọ́ gbọ́ fún ayé mi. Ọlọ́run mo gbà ọ́ gbọ́ fún ohun tuntun. Ọlọ́run mo gbà ọ́ gbọ́. Ẹ kó porúkọ Jésù. Olúwa mo gbà ọ́ gbọ́. Mo gbà ọ́ gbọ́ fún ògo. Ẹ porúkọ Jésù mi tẹ wá sẹ́. Ẹ sọ fún Jésù yẹn pé Ọlọ́run mo gbà ọ́ gbọ́. Ẹ kó daṣọ ìró mi. Ọlọ́run mo gbà ọ́ gbọ́. Ẹ kó daṣọ ògóró mi. Ẹ kó daṣọ ìró mi. Ẹ porúkọ Jésù dáadáa. Le prando shikatawa. Ẹ sọ fún Jésù. Ọlọ́run mo gbà ọ́ gbọ́. Mo gbà ọ́ gbọ́ fún ìkólọ mi kó padà wá. Ẹ pe orúkọ kí ìkólọ ayé wa kó padà wá. Ìkólọ èyí tí Sátánì ti gbẹ́sẹ̀ lé. Ìkólọ èyí tí Sátánì ti mú dání. Ìkólọ ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mo gbà ọ́ gbọ́. Ẹ hàn fún ìkólọ ayé mi. Ọlọ́run mo gbà ọ́ gbọ́. Fún ògo ayé mi. Ọlọ́run mo gbà ọ́ gbọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Màyà torí ansika urusa kábàbà. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mo gbà ọ́ gbọ́ fún ìṣẹ́gun mi. Ọlọ́run mo gbà ọ́ gbọ́ fún ẹwà rẹ lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Pé agbàgbọ́. Pé agbàgbọ́. Làkàndó ìkàrà síkèrìà. Ẹ pe orúkọ Ọlọ́run mo gbà ọ́ gbọ́ fún ohun tuntun náà ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mo gbà ọ́ gbọ́. Ọlọ́run àwọn èèyàn yìí gbà ọ́ gbọ́. Jẹ́ kí wọ́n rí ògo ìwọ Ọlọ́run. Ọlọ́run àwọn èèyàn yìí gbà ọ́ gbọ́. Jẹ́ kí wọ́n rí ẹwà ìwọ Ọlọ́run. Ọlọ́run àwọn èèyàn yìí gbà ọ́ gbọ́. Jẹ́ kí wọ́n rí daṣọ àṣírí bò wọ́n. Fi ohun ògo kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe wí kó rí bẹ́ẹ̀. Pé ẹ ò ní dààmú nínú àdúrà mọ́. Níbi àdúrà ẹ gbọ́dọ̀ dààmú mọ́. Ọlọ́run tó ní káwọn èèyàn wá kó fẹ́ tú wọn sílẹ̀ kó tú yín sílẹ̀. Ọlọ́run tó láwọn káwọn èèyàn wá kó fẹ́ já yín lédè lórúkọ Jésù kó já yín lédè. Ọlọ́run tó ní káwọn èèyàn wá kó fẹ́ gbàlà kó gbà yín là. Ẹ gbọ́dọ̀ dààmú mọ́. Ojú ò gbọ́dọ̀ pọ́n ayé yín. Ara ò gbọ́dọ̀ ní yín mọ́. Gbogbo ohun tó dàbí ìdààmú nínú ọkàn lónìí, ìpòrúurú ọkàn, lórúkọ Jésù Ọlọ́run kó tán. Ó yẹ rí ọwọ́ Ọlọ́run. Ó yẹ rí ọwọ́ Ọlọ́run. Gbogbo èèyàn tó wọnú àdúrà láàárọ̀ ẹ rí Ọlọ́run ṣètò. Ẹ lọ rí ọwọ́ Ọlọ́run. Níbi tẹ́ ẹ ti fẹ́ rí, ẹ lọ rí ọwọ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ yẹn kó kàn yín láàárọ̀ yìí o. Oh, thank you, my daddy. Orí ọ̀fẹ́ yẹn kó kàn yín láàárọ̀ yìí. Oh, thank you, Jesus. Ó yẹ ẹ lọ rí ọwọ́ Ọlọ́run alààyè. Ní gbogbo ọ̀nà tẹ́ ẹ ti fẹ́ rí, ẹ lọ rí lónìí. Ọwọ́ yẹn kó farahàn lórí ayé yín. Kó farahàn lórí ayé ọmọ wa. Kó farahàn lórí ọ̀nà wa. Kó farahàn lórí iṣẹ́ wa. Káàrí ọwọ́ Ọlọ́run yìí. Ọwọ́ Ọlọ́run yìí káàrí ní gbogbo ọ̀nà. Kó di ẹ̀rí fún ayé wa. Kó di ẹ̀rí fún ọ̀nà wa gbogbo. Kó di ẹ̀rí nínú ilé wa. Kó di ẹ̀rí lẹ́nu iṣẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kí orúkọ Olúwa kó sì di gbígbéga. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sókè pé àdúrà yìí tẹ̀síwájú ní láàárọ̀. Ẹ má bínú. Mo tẹ̀ lérò pé mi ní
warning, but thank God for grace. And also, by Monday, I'm about Monday, so Monday to boy. So that's the schedule that I still have. Mo sì nílò pé ìyanu Ọlọ́run á farahàn lórí ayé wa. Ojú ò ní tì wá. Ojú ò ní tì wá. Ojú ò ní tì wá. A rí ògo Ọlọ́run. A sì rí ẹwà Ọlọ́run lórí ayé wa. Ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ Jésù Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Kí àánú Ọlọ́run kó bá yín pàdé o. Kẹ́ ẹ rójú rí Ọlọ́run. Kó ògo Olúwa kó búdá inú ayé yín. Kẹ́ ẹwà Ọlọ́run kó farahàn. Kójú má ṣe tì yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tágbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you. God bless you. Thank you for being here. God bless you. Bye bye. Bye bye.